start now. Orúkọ tèmi ni Sodiq Oyediran, ọmọ Osun State ni mí. Kínní yìí ṣẹlẹ̀ láti 25 December 2020. Ní kínní yìí ti ṣẹlẹ̀, àdẹ̀gbẹ́ àwọn ìjọba wa, pé kọ́ dá kan sáànù wa. À lọ sí ẹ́mbáàsì láti gbà àwọn ẹ́mbáàsì náà wá bíbà ńgbà tó ṣẹlẹ̀. Láti gbà àwọn èèyàn wa tó lè wà bíbà wọ́n ti sapá wọn gan. A rí tọ̀nà pẹ̀lú àwọn ẹ́mbáàsì láti gbà tó ti ṣẹlẹ̀. Àdẹ̀gbẹ́ ìjọba rẹ̀jọ tó rọ náà. Ẹ̀sàánù àmẹ́rin kìíní ṣẹlẹ̀ ṣẹyìn tí irú ẹnì kan ti kú. Àmẹ́ta tó ku àbẹ̀ lọ à ń bẹ̀yìn ẹjọ́ tó rọ lọ́ májẹ́ kankan ṣẹlẹ̀ sí wa ẹjọ́ tó rọ wa. Bẹ́tẹ̀ kó wa padà sí Nàìjíríà ẹjọ́ tó rọ lọ. Ara wa wẹ́ bẹ̀sẹ̀ yẹn bá ẹyẹn ìjọba Nàìjíríà ẹjọ́ tó rọ lọ ẹ̀sàánù wa ẹjọ́. Orí àwọn èèyàn wa ti sapá wọn ti ṣe ìwọ̀n bá tán lè ṣe agbára wọn ká mọ́. Àdẹ̀ rí nǹkan kan àwọn ẹ́mbáàsì tàdé lọ bá ní wọn tọ́nà láti gbà láti lọ bá wọn ẹjọ́ ẹ̀yìn ìjọba wa ẹ̀sàánù wa. Bàbá wa nǹkan ṣe sí. Orúkọ mi ni Abdulwahab Sukrula. Mo jẹ́ ọmọ bíbí agbègbè ní Osun State. Libya ni mo wà. Àtijọ́ àti mo náà la bá wa. Gbogbo ẹ lè dáná. So ó ṣẹlẹ̀ pé ní 25 2020 àwa nu ilé jọ ẹ̀bọ́ ti jọ Friday tí láàkì lọ bí iṣẹ́ ní Friday àwa nu ilé láàkì múra ọdún pé kankan bá wọn ṣàdé la gbọ́ tí gáàsì blue nínú ilé látòmíká tó fọ ó ti mú náà. So àdìgbà yẹn láti dèrò hospital. Àwa mẹ́rin ni kìíní ẹ̀ṣẹ̀lẹ̀ sí. Ẹnìkan ti ṣaláìsínú wa kí wọ́n bá tẹ́ láyé fẹ́rẹ̀. So àti gbà yín láti wà lọ́spítà. Àwọn kọ́líkìsì wa tán dẹ́ wà ń bíbà yìí náà àwọn náà gbìyànjú. Wọ́n gbìyànjú gan wọ́n sáré sókè sáré sódò. So báyìí nìsín ara ti le díẹ̀ pọ̀ owó hospital yẹn gan ni problem wa báyìí. Àrùwọ̀ hospital sàn. Àwọn pípù wa nígbà yìí dẹ̀ lọ bá àwọn ẹ́mbáàsì. Àwọn ẹ́mbáàsì yẹn náà wá nígbà tí kìíní ẹ̀ tẹ̀tẹ̀ ṣẹlẹ̀. Lẹ́nu bí oṣù kan yìí sin wọn lọ bá àwọn ẹ́mbáàsì padà pé wọn rí wọn mọ́. Àsáàrà àwọn ẹ́mbáàsì gbogbo ẹ́fọ́ọ̀tì wọn ní gbogbo ẹ́fọ́ọ̀tì wọn táwọn pípù wa ni wọ́n gbogbo ìgbésẹ̀ tí wọ́n gbé. Láti jẹ́ káwọn ẹ́mbáàsì ti ẹ̀ ràn wá lọ́wọ́ àárí wọn. So ẹjọ́ ń tu ọlọ́run. Ẹ̀bẹ̀ là ń bẹ ẹyin ẹ̀bẹ̀ ni mo bẹ ẹyin ìjọba wa. Dákun ẹjọ́ ń tu ọlọ́run ẹgbà wa o. Àtijọ́ àti mu náà là bá wá síbí báyìí o. Ó lè dá náà ni o. Ẹjọ́ ń tu ọlọ́run gbogbo.